ẹ̀bọ̀ bàbí kọ́ lọ́jọ́ ìbí òní o. Hbd Oluwanifemi wá dé ọmọ onílọ yòówù kí ọ dáadáa. èyí lọ́jọ́ bí rẹ̀ Hbd o. ọ̀dẹ́ tí lọ́ January lọ́jọ́ tá a bá rẹ̀wọ̀n obìnrin. Oluwanifemi wá dé wá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ó dẹ̀ ní báwọn fọdún lè ṣàṣemọ́. wá gbọ́ Adéyẹmí gbáyìí ló pè mí lónìí ó tó lọ́jọ́ bí rẹ̀ gbọ̀ngàn lónìí jẹ́ tó ní kíkí ọ̀kí mú ọdẹ ìlú bàbá tó bí ọlọ́mọ. ilẹ̀ ọmọ nílùú Ọ̀yọ́ ó ṣe bẹ́yìn lọ́mọ ìyá láfi òjò pàṣẹ kẹrẹ bọ́dọ̀ ọba àti ìbàdàn yọtọ̀ lẹ́nu òwò kí ọ dáadáa ni. Ọ̀yọ́ lọmọ pàdùkù bí sòrò wá bí kújọ tọ̀ lẹ́yìn ẹ̀yìn ni. ibi tó pé kó lówó gbowó kí òfà kó da tọwọ́ rẹ̀ sí làṣẹ kó lè bá dìjà kó lè bá dá pọ́n ni. kọba aládé bá lè rọ jẹjẹ o kó lè ro jẹjẹ ni. Ọ̀yọ́ ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa ọba àrùntàrù gbọ́dọ̀ ṣe ni. Ọ̀yọ́ ló ní kárí kàsọ pa àwọn ló tún ní ká gbẹ̀sẹ̀ kó yẹ ni. ládé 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 aláàfin ò ládé o adé aládìkú ládì fọba láàfin. alájì ṣe bí Ọ̀yọ́ láàrin o Ọ̀yọ́ gbọ́dọ̀ ṣe bí bàbá ẹni kọ̀ọ̀kan. Hbd o ọdún rẹ lẹ́kọ̀ọ́ sí lónìí o àlékún owó àlékún ọlá pẹ̀lú tẹ̀síwájú ló mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. ìlẹ́yà onílù jẹ̀bú ọbẹ̀rẹ̀ ni wà ọba dúrómadé adúrúgbó oṣù pàdé ẹ̀jẹ̀. ẹ̀bọ̀ bàbí kọ́ lọ́jọ́ ìbí òní o. Hbd Oluwanifemi wá dé ọmọ onílọ yòówù kí ọ dáadáa.